olúwa mi yóò dà fún ṣé wọ́n ti ṣe tán. àwọn rèé wọ́n ti gbára dé ẹ̀ bàbá dé o. ẹ lẹ́ o. ẹ̀yẹ́ bẹ́ẹ̀ ṣe kọ́ gàdú tó ń ṣe yín ẹ sọ ẹ o. ẹ ti gbẹ́mọ̀. wọ́n ṣẹ̀ṣẹ̀ jí nù. wọ́n ṣẹ̀ṣẹ̀ jí ni. wọ́n lè ti gbáradì dáadáa. bẹ́ẹ̀ni. ẹ sì ti ṣe tán ẹ ti múra tán. bẹ́ẹ̀ni. ẹ wo òde tá a fẹ́ lọ yìí ẹ ṣe dáadáa ni o. ẹ tó bí ìkòtó. olúwa mi ọ̀rẹ́ ni ẹ mọ̀ pé tí òun bá ti ń wọ̀ báyìí ní kì í sí làákàyè ní orí ẹ̀ mọ́ àsìkò ẹ̀ ló wà àsìkò ẹ̀ ló wà. sórí ìwà yìí ẹ̀ lé ìbú ni ọ́ ìlà rẹ̀ bí tàwọn ẹlẹ́mu ni. sọ pé bó ṣe máa ń ṣe nu tó mọ ju owó wa sẹ́yìn mo sì mọ̀ pé olórí ikú èèyàn ni olórí ikú ẹ̀dá lọ́dọ̀ ń dà ọ́ òun náà ló fà á ti gbogbo irun wájú lórí gbogbo ẹ̀ ló ti pa ìgbó lófíìsì. bẹ́ẹ̀ ni gbogbo òde tá a ti ń lélẹ̀ lẹ́ fún wa ń bẹ̀. ẹ̀yẹ ẹlẹgbẹ́ mi. ẹ ṣe jẹ́ ká lọ sóde ìlú ìlọ wọ́n ti sì dáadáa lóru bíi ti bò tó wá parọ́ mọ́ mi. tó tán olúwa mi. àríyá. olúwa mi ẹ wò mí wò ẹ mọ̀ pé àìmọ̀ ṣèpàdé àwọn òtòṣì ni ò wá já mọ tálága àṣetọ́ sí tẹ́gbọ́n lórí búkú làwọn kìíní ẹ̀yin lẹ́gbọ́n aláyé já o. ẹ mọ̀ bẹ́ẹ̀ ẹ wò mí o lásìkò bí tá a wà yìí lóyún tàbí tá a wà yìí ẹ ń bá bẹ́ẹ̀ lọ ní o ẹ tí ò bá lọ kó gbalé ẹ lọ o. àtọ́lù náà. mẹ́rin lórí rẹ̀ àbóyè lè bú mi tó o bá ti lé lè dé tó o bá ti lé lè mọ̀ wà mọ́. àríyọ̀ ọ̀rọ̀ tí ń bẹ́lẹ̀ yìí ò ní. ẹ wo kẹ́ ẹ mọ̀ halẹ̀ mọ́ mi kẹ́ ẹ mọ̀ dẹ́rù bára yín o. bàbá lẹ́ni tí ò ṣe náà ti lòdì kó mọ lọ́dẹ. èmi kọjá ẹni tí ẹ̀ ní mọ̀ halẹ̀ mọ́ wọ́n bá ń kèmí nìkan àtàríyọ̀. kọ́fọ́ sí o. àdàlẹ́ sí àbá mi dẹ́rẹ́ sí. kódà báwo ilé ìbá lọ bí ìyá yín bá wá tẹ́gbọ̀n wọn àtàbúrò wọn tá a bá ti rí wọn eré bẹ̀rẹ̀ nù. ẹ wo èmi tẹ́lẹ̀ ṣe farabalẹ̀ tẹ́lẹ̀ ṣe àríyọ̀ èmi tẹ́lẹ̀ ṣe o èmi ò bẹ̀bẹ̀ ṣeré o èmi tẹ́lẹ̀ ṣe àwa tẹ́lẹ̀ ṣe àwa ò bẹ̀bẹ̀ ṣeré. babalẹ̀ tó fẹ́ lọ sí yín kọ́mọ lọ àríyọ̀ n ò sí ìdarí babalẹ̀ tó fẹ́ lọ sí yín ọyọ́ kò díjú jámúyẹ ní tó kù ẹ jámúyẹ tó kù lẹ̀. bàbá níbi tọrọ dé. èmi ń tẹ̀lé yín lọ o. yóò dà fún ọ. ta ló tún kù. àríyọ̀ lórí ìfẹ̀rí fẹ̀kàn tẹ́lẹ̀ náà ìṣe pé ìfẹ́ lọ àmọ́ ìwọ náà mọ̀ sí wa dáadáa. ẹ má bínú sọ pé tẹ́lẹ̀ mo kì ọ́ lọ́mọ àlè àmọ́ ní ìsọ̀ ọmọ kan ní ọyẹ ìjà lọ. mo ní kó jó bínú. ẹ má jò bínú. jó bínú bí o bá lù síbi wọ́n mo lù. ẹ má bínú sẹ́mọ̀ pé kò sẹ́ni tó wọ̀nyí nìyẹn ń wọ̀n wọ̀nyí. àkókò kọ̀ọ̀kan náà dákunjẹrẹ bọ́ọ̀bà bínú àmọ́ òde tòní á lọ bá bá dé kó bínú. àbí kámọ lọ ó ti yá ẹ wo ṣẹ́rù délé ìta ń lọ yìí ẹ wo gbogbo yín láṣẹ dáadáa sí ẹ̀fọ́ kan yín balẹ̀ ọjà ẹ jẹ́ wọn lọ. ìgbákejì ẹ mọ̀ tẹ̀lé mi. pọ́n ilé àbí kí náà ti ń kí o. àyànpọ̀ ilé ni máa fi jálẹ̀. sọ́ọ̀jà wẹ̀ níwájú àwọn ta ni. ẹ ṣe bí tí ẹ̀dùn náà ẹ kí ló ń dókòó ṣe náà tí báwọn yòókù rẹ ti lọ yín tí olúwa mi ní kó fún yín iná mo pín fún yín o. ló ti yọ nítorí olúwa mi ní pín fún yín mo pín fún yín. olúwa mi ò bọ̀ sílé. ẹ kí wàá tèmi ṣé àwọn amẹgbẹ́ ara wa bábà ní ìsìn. gbogbo ẹ̀ bó ṣe ń gbà tó owó rátọ́ bí tiwa. àyànpọ̀ ń lé. olúwa mi kí ló dé. ẹ yóò dáa fún ìjà rẹ mọ́ bínú. ẹ mọ̀ pé àsìkò tó wà yìí ni tó bá ti ń di pé ọwọ́ olúwa mi irọ́ ni à ń jà ní. ẹ mọ̀ jà ló jà rẹ. ẹ ń jà bí ibo. owó ni. kí ni rẹ̀ ti mọ̀ ṣéun. olúwa mi kí ló dé. àríyọ̀ olúwa mi kí lè sọ. olúwa mi mọ̀ bọ́. àríyọ̀ olúwa mi àríyọ̀ yẹn ó ní ọ̀wá jẹ o. àyàn. ìyá wa ẹ ní ṣòfò ṣé mo ṣe dá yín dúró yìí tẹ́ ẹ dúró ayé ò mọ̀ ní tepo sàlàyé ẹ mọ̀ ní sorí burúkú ẹ ní pínyìn kí o ẹ ní mọ̀ọ́sí o ẹ wò mí ṣé ibẹ̀ ṣe kọjá ní iwájú tàwa
tí olúwa mi rí yín olúwa mi kò fò sí ara wọn lò sí wà ní. Ọ̀rẹ́ wọn bá sọ pé àríyọ̀ mo ní olúwa mi o àríyọ̀ mo ní olúwa mi o wọ́n ní ọmọ tí ń lọ o kò gbọ́dọ̀ lọ. Àmọ́ ṣé bí mo ṣe wá ń sáré lọ bí mo sáré lọ tí mo wá pàdé yín lójú ọ̀nà tẹ́ wá dá mi lóhùn ẹ̀ ní ṣòfò kò fò sí inú òfẹ́ rí yín. Ta ló ń pè ní kò fò sí? Olúwa mi ni. Olúwa yín ní kí n yọjú sáwọn. Kò fò sí. Adùnní lorúkọ mi. Àdùnní. Bẹ́ẹ̀ ni bàbá. Dáadáa ọmọ pupa rokoṣo ọmọ tó rẹwà bí egbin èyí fún jowó obìnrin tó dáa kò fóṣì lórúkọ tèmi jẹ́. Kò fò sí. Bẹ́ẹ̀ni gbajúmọ̀ akọrin ni mí nínú ìlú yìí owó ń bẹ èèyàn ń bẹ agbára sì tún wà pẹ̀lú. Báwo ni ìbá ti wá dáa tó kí n wá jẹ́ adé orí Àdùnní ọmọ dáadáa ọmọ tó rẹwà tó tutù mínímíní dákun gbà mí sínú ayé rẹ jẹ́ mọ́ ṣọkọ rẹ Àdùnní kò jù bá ń lọ. Kò fò sí. ń dá ọ lóhùn. Kò sí nǹkan tó burú jù tí kò fò sí bá jẹ́ adé orí Àdùnní. Àmọ́ kò fò sí ṣé tọ́jú mi ṣá. Wo Àdùnní bí mo ti wí lákọ̀ọ́kọ́ mo lówó ń bẹ ọlá ń bẹ òkìkí sì tún wà pẹ̀lú bí gbogbo ìlú wa yìí ti tó yìí kò sẹ́ni tí ọmọ kò fún ṣe akọrin. Bó bá ti wá jẹ́ bẹ́ẹ̀ mo ṣe bí owó ni àwọn obìnrin mọ́ kò sí wàhálà nù. Ó ti ṣe tán tó dàyà mi. Kí a ló tún á kù. Ó dà bó o bá ní gbégún létí mo lè gbégún létí bó o bá ní kí n tò ṣàláyà ń wó tò ṣàláyà. Mo ti lọ́kọ. Àdùnní bó o bá ti gbà láti ṣaya mi kò sí ní tó fẹ́ tẹ̀mí kò fó sí òní ṣe fún ọ. A ti bẹ̀rẹ̀ náà nù. Ó ti yá náà nù. Ọkọ mi. Kó o wá lè mọ̀ bí mo ṣe tó jẹ́ ká wọlé. Láyé olùgbà mo dábàá òun méje ò wá fìwé lórí. Láyé ẹ̀rẹ̀sà mo dábàá òun mẹ́fà ò wá fìwé lórí. Omi sì wá tutù o. Adépẹ́lá yìí ọdún ọlọ́gá òkò ògbóko lọ. Láyé olùgbà mo dábàá òun méje ò wá fìwé lórí. Ẹlẹ́yà wa. Èmi. Ẹ rà bàbá. Ẹ ǹlẹ́ o ẹ kò dédé wù yí o. Sọ́mọ olúwa yìí náà ni. Bẹ́ẹ̀ ni bàbá. Nínú ìlú wa yìí. Bẹ́ẹ̀ ni bàbá. Kí lorúkọ tí wá ń jẹ́ o? Àdùnní ni bàbá. Àdùnní ohùn yẹn rẹwà bí mo ṣe ń gbọ́ tẹ́ ń kọrin. Ẹ ṣeun bàbá. Ẹ dákun ṣé ẹ ní bínú ọ̀rọ̀ tí mo fẹ́ béèrè? Mi ní ìbínú bàbá. Kí ni ò bá ṣe rí kẹ́ ẹ máa jókòó sẹ́ẹ̀dẹ̀ mi tí n bá sí nílé kọ́ sì máa bèèrè yín lọ́wọ́ yín. Bàbá ọ̀rọ̀ lẹ́sọ̀ àmọ́ mo ti ní àfẹ́sọ́nà tèmi nínú ìlú yìí bàbá. Ní ìlú wa yìí. Bẹ́ẹ̀ ni bàbá. Ọ̀tún náà àfẹ́sọ́nà ń bẹ̀. Bẹ́ẹ̀ ni bàbá. Kálá àfẹ́sọ́nà rẹ òun. Kò fóṣì ni bàbá. Kò fóṣì. Bẹ́ẹ̀ ni bàbá. Alágbénu. Bàbá yín lẹ wí bẹ́ẹ̀ o. Alágbéni lórí èmi tó rí níwájú rẹ yìí balógun ìlú yìí ni mí. Bẹ́ẹ̀mi bá sì ń ṣènáwó alágbéni wá a máa náwó fún alágbé. Bí wọ́n bá wá jẹ́ ìyàwó balógun bírú kòkóṣì yẹn bá wá ń kọrin lójú èmi bí n bá kówó fún ọ pé o rèé ná fún ṣé kò ní tẹ́ ọ lọ́rùn bẹ́ẹ̀. Bàbá. Ó dáa náà. Ó dáa. Bí bá ti jẹ́ bẹ́ẹ̀ tó dáa báwọn. Ó gbà pé ọ fara mọ́ mi. Bàbá kí ni wàá ṣe? Ó dénú rẹ̀. Ó dénú mi bàbá. Àdùnní yìí olówó rí aya mi aya kò fóṣì olórin wò mí Àdùnní mo bí ràwọ̀ ṣe pọ̀ tó lójú òfurufú àmọ́ kan ṣoṣo lòṣùpá bí ràwọ̀ ti wá pé gbá tó ní òṣùpá lórí gbogbo wọn bóbìnrin ṣe pọ̀ tó nínú ìlú yìí ìwọ láyò mi aya mi ọmọ tí òwẹ̀ tó ń dán
kó fún ṣe. ìlà olóhùn. Ayé mà níkà o. Ayé níkà. Kò fún ṣe. Dákun Àdùnní. Kí ni ìtumọ̀ ohun tó wípé ayé níkà kò yé mi? Báyìí ǹjẹ́ tí bá tiẹ̀ wà nínú ewu níjẹ́ ò lè yọ níbí. Àdùnní aya mi lákọ̀ọ́kọ́ náà Èdùmàrè òkè níjó wà ní ewu. Àmọ́ nídàkejì tí bí mo ti wí fún ọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ mo lẹ́kùn lọ́la lábàákú ẹ̀wà gbogbo bíkíbi tó o bá wà gbogbo nǹkan tó yẹ kó ṣàdùnní mi mo ṣetán láti fẹ̀mí mi jì. Kò já bó ti ń ṣe rántí pé kì í ṣèwọ nìkan lọkùnrin tí ń bẹ gbogbo ìlú yìí ìfẹ́ tí mo ní sí ọ ni o ó sì wá òun yán ní fọ́nkọ́ bá a bá ń pè ó sàlẹ̀ òdi ọkọ̀ ní wọ́n bá ń pè ó mọ ọgbọ́n bẹ́ẹ̀ ṣe ń pè ó sì ní dáhùn ó wà ṣe bí alẹ́ tí lápá kò dáa tó o bó ti ń ṣe yí ọ̀dà o ìfẹ́ rẹ mo ní o. o fẹ́ gbọ́. mo ń gbọ́. o bá fẹ́ gbọ́ nítorí lórí o dá lọ́mọbìnrin o ó sì rẹwà pọ̀ ọ̀kí ló dáa jù láàrin ẹyẹ ó mọ̀ dáa lọ́mọbìnrin o àmọ́ bó o ti wá dáa tó yìí ẹ lè fẹ́. eléèmí ni kí mo ṣe fún ọ ṣé mo ṣe ọ léṣe kan tẹ́lẹ̀ dákun dábì lóhùn. mo ní ilé ìfẹ́ ọ abitula sí ọ́ bí sórí mẹ́jà. ẹ ṣáà nídìí. ilé ìfẹ́ ọ. o ò lè fẹ́ mi kó fọ́sì mo lọ kó fọ́sì abẹ́rẹ́ bí kò fọ́sì ṣe ń ṣe kátikáti gbogbo nǹkan rẹ̀ báyìí kátikáti. olólùfẹ́ mi inú mi dùn bí mo bá rọ́mọ tó dára tó pupa roboto amọ̀lẹ́wà bí òyìnbó ìwọ ni mo bá ròde. Àdùnní àdẹ ọmọ pupa rokoṣo èyí fúnjọ owó agúnlẹ̀yìnjú bọ́rọ́kọ́tọ́ bí ọ̀ka ẹni ọkùnrin kò lọ́nà tó káwọ́ mọ́rí tó níbẹ̀ yóò jáyà wọn sì jálè òun ọlọ́lú ṣálálá o ṣálálá o ọlọ́lú ṣálálá o ṣálálá lẹ́jẹ̀ bá sùn àfinú mi ṣálálá lẹ́yẹ bá sùn àforígi ṣálálá dèmi bá sùn àfàdún ní ṣálálá ọlọ́lú ṣálálá o. Gbọ́ èmi lẹ wá ń rò tó bá wọn. Gbogbo ohun tí ẹ̀ ń sọ látàárọ̀ ni mo gbọ́ kẹ́ẹ̀dẹ̀ máa wo mo dẹ̀ mú irọ́ ọkàn yín o. Ká ní òpó ẹ̀rẹ̀ wà tó lọ́mọbìnrin láàárín ìlú ẹ̀gbọ́n mi tẹ́ ẹ fi wá ń gbé tọkùnrin kan sáyà ẹni mọ̀ sí ra yín léṣe ẹ̀gbọ́n mi ẹ dákun ẹ fi lójú àbẹ̀yìn ẹni ilẹ̀ gbọ́n wá táwọn ojú lásìkò ẹ̀gbọ́n mi ẹ dákun ìgbà máa wọlé lọ. Àbíkẹ́ bó o ní ẹ kú iṣẹ́ o. Àbíkẹ́ ẹ kú iṣẹ́ ibù ṣe díẹ̀díẹ̀ ẹ kú iṣẹ́ o ẹ yára mọ. ẹ lẹ́ o ẹ̀yin ọmọ aya mi. wọ́n lè rí o. Bálé Àdùnní mi. Bálé rí. aya mi yóò dáa fún ọ. Àṣẹ. fóònù táwọn ọmọ ń ṣe. wọ́n ti fẹ́ bù ṣe. wọ́n ti bù ṣe. ní ìsìn náà délẹ̀. ó ti àwàdà báwọn. wo ó tí ì rí nǹkan kan o bó bá tásìkò kan ìwọ ló jò lórí gbogbo ẹni tí yan gàrí lábúlé wa yìí. lémi àdúrà bẹ́ẹ̀ ni mo sọ fún ọ ó tí ì rí nǹkan kan. mo dúpẹ́ àmọ́ bá lè mi o ìbéèrè kan ti ń rókì nínú mi láti bí ijọ́ mẹ́ta tí mo ní ń béèrè lọ́wọ́ yín tí ẹnìkan bá ti wá wọnú ìlú wa ìwá tó lóun ó gbà mí mọ́ ọ lọ bá lè mi bó ló ti ṣe. gbà ẹ lọ́wọ́ mi. bẹ́ẹ̀ ni bá lè. kò sẹ́ni tí ń gbàdúrà lọ́wọ́ akitì tá ń jẹ́ gbálẹ̀ bàbá ọmọ lọ́wọ́ ọmọ kò sẹ́ni tí ń bọ́mọ nílẹ̀ dulẹ̀ bàbá rẹ̀ wọ́ sẹ́nìkan bá lóun ó gbà wà Àdùnní lọ́wọ́ mi kàkà kó gbà wọ́n fẹ̀mí mi bí ẹ̀mí mo wí bá fẹ̀mí ẹ̀dì náà ni o ọ̀ fẹ̀mí ẹ̀dì. kí ló dé. ìwọ Àdùnní. Àdùnní. fine. bá
ayé yìí dákun. dákun dúró náà gbogbo tí ń bẹ́lẹ̀ náà tó pin. kí ni bẹ́lẹ̀ kí ni tó pin. bí bá ti lo òṣùpá kan lọ́dọ̀ tiẹ̀ ibi lo òṣùpá kan lọ́dọ̀. gbẹgbẹgbẹ oṣù àbíkọ ẹ dákun aya tèmi lélẹyìí o èmi mo níyàwó mi àdùnní mi òdeke lẹwà mi ìbàtí àrùn mi ẹni fúnjọ wà fúnlẹ ìdú mi. ìwọ láyà ó ní kí ló dé sí èmi balógun ìlú ìwọ alágbe lásán. ẹ padà ìyàwó mi lélẹyìí àdùnní mi ni alágbèbó ẹ padà. sọ ọmọ ẹni tó ń bá sọ̀rọ̀. dání. ẹ̀yin kòfósì ṣé bó o bá rí o gbóhùn èrè ni. tálẹ́ rìn. débi kólúwà mi bẹ wájú rẹ tó wí kọ̀tọ̀kọ̀tọ̀ báyìí. n ò rí. kò burú. Adùnní tí n bá gbọ́ ọ báyìí. kí ni. ẹ má. ẹ má nìjọ lẹ. ẹ má nìjọ. ikú sọ̀rọ̀ àrùn gbin. ẹ fi kúlẹ̀. èmi. bẹ́ẹ̀ ni mo sọ. èmi. èmi. bẹ́ẹ̀ ni mo sọ. kò burú. n ò ní lọ tẹ̀ka sí yín. bẹ́ẹ̀ ni. ẹ lè mú lọ. ọ̀rì. mo rí ẹ lè mú lọ. ayé tèmi. ọ̀rì. irọ́ lẹ́pẹ́. ẹ wọ kẹ́wọ̀n oróyìn mọ̀ lọ́wọ́jú ajá tèmi tó ń bọ̀ lẹ́yìn. ajá mi ń bọ̀ lẹ́yìn. ẹ wo èèyàn kan lè wà níwájú kábíyèsí kó ní pé bóyá a máa gbóra wa lẹ́nu ẹ wo kábíyèsí ìmọ̀ràn mi ní òye yín sẹ́ni nígbà tí balógun abidjalọ tó ti ní òun lè yọ̀ǹda ọmọbìnrin tí alágbe náà tó lóun lè yọ̀ǹda ọmọbìnrin táwọn méjì ó sì wá mọ bára wọn jà débi pé wọ́n mọ̀ ba ìlú gẹ́lẹ́ alórí nǹkan tí ń sọ ní pé kẹ́kú gbèsè ni bẹ́ẹ̀ ni kó níyàwó ọba. ìtòrò kúkú tó tẹ́lẹ̀. ọ̀kàrẹ̀ ẹ̀yin ìlú nítorí ọwọ́ bẹ̀rẹ̀ ara nù ìdájọ́ mi rèé látòní lọ ọmọbìnrin ọ̀dìdẹ tí kò kú sí mọ́ bẹ́ẹ̀ sì tún ní kò tó jẹ́ ti balógun ẹ̀wẹ̀ àgbàlá mi láàfin mi yìí ni ó máa gbé ní ó ti máa tó lórí fún mi láàfin. ayé sí o. bàbá làṣẹ o. Farayọ ládùn. bàbá làṣẹ o. Farayọ ládùn. mo ní n ò gbà. ọ gbọ́dọ̀ gbà. n ò sì fara mọ́. ọkùnrin tí ń ṣe nù. torí mo lẹ́ni ní mo sàn lẹ́ni bá lẹ́ni ní mo sàn kò gbọ́dọ̀ mú kíkan ojú pọ́n gbà mí bá jẹ́yà yóò jẹ mí gbé. kòfósì. mo dá a lóhùn. kòfósì. ọkùnrin ogun mo dá a lóhùn. èmi ojú pọ́kókó máa fọ àrèmọ Digbologi. èmi ọkùnrin tó ń ti ọjọ́ ọ̀nà tí mo tura mi núgbẹ́. omi mi kún omi mi kọjá orí afárá. ìgbín mi ò ṣe ìgbín mi ò rò fún gbogbo lọ́rùn akọ ẹ̀sìn rí ní mí tí mò ń pètè koro tí mò ń pogun wọ̀lú. wọ́n wo kòfósì. ó ti lẹ́ni mo sàn lóòótọ́ kò sì yẹ kó mu kíkan. èmi ojú pọ́kókó máa fọ ìlọ rẹ̀ mú ìyàwó rẹ̀ wá bọ́ ọlọ́ọ̀dẹ̀ rẹ̀ bẹ́ẹ̀ ni mo wí fún ọ. ó gbádùn ní wẹ́wẹ́ mi lọ́dẹ. bẹ́ẹ̀ ni èmi ojú pọ́kókó máa fọmọ sọ bẹ́ẹ̀ fún ọ. balógun ó ní wọn kó kò sí sẹ́nu kan ní orí tó bá jẹ́ péré ni ó dára kó tọwọ́ ẹ̀ bọ́lẹ̀ o torí pé obìnrin tí wọ́n ń bá wí yìí mo sọ fún ọ lẹ́ẹ̀kan mo ló lórí mi ni ó tún wá lórí láyà ọ ń sọ fún mi pé wọ́n ń gorí ẹ̀ ìyún ò lánàá tẹ̀rí bá dárú ẹ̀ wò lónìí ìwọ rẹ̀ ọ lọ bẹ́ẹ̀ ni mo sọ fún ọ. ọ̀sẹ̀ tán tó lọ èmi balógun. èmi mo sọ bẹ́ẹ̀ o èmi mo sọ bẹ́ẹ̀ mo ní ọ̀sẹ̀ tán tó lọ lílọ lọ ìlú ọ̀padà tẹ̀yìn sí ọ ní o. èmi mò ń sọ bẹ́ẹ̀ èmi balógun àwa bàbá tèmi ló lálẹ́ ní ikú aṣọ mú ọ ká tó fi ẹ́ ṣe kábíyèsí ìwọ ti gbọ́ pé ẹnìkan dédé lù láì tọ́jú ẹ̀mẹ́ mi balógun lèmi. ó balógun jẹ́ kí n jẹ́ kó yí ọ o téèyàn bá fojú ànáwó kù ẹ bọ́rọ̀ bọ̀ lásọ òtún wá ń wí pé wọ́n mú èmi wá joyè ìran bàbá tẹ́jọba lẹ̀ yìí ni. bí ìran bàbá tèmi ò bá kí ìjọba ìran bàbá tiẹ̀ àwa làwa ń tì wọ́n lẹ́yìn. kábíyèsí tí ò bá ń ṣe bí mo ṣe rò ni wọ́n ní kó fọ ọjà léyìí wọ́n sì máa má yà mí lọ. kò padà
Padà òde àdáni. Ọba ni mí. Mo sì bá lórí ohun gbogbo. Tó bá jẹ́ péré ni lọ bá mi ṣe ọ̀dà àkọ́tọ̀wé ẹ̀kọ́lẹ̀. Bẹ́ẹ̀ ni mo sọ fún ọ. Kábíyèsí. Èmi ló ké sí. Kábíyèsí. Èmi ló ké sí. Àríwájú yìí. Bẹ́ẹ̀ ni mo sọ fún ọ. Ìlú ó kọ̀ ìṣe ẹgbẹ́ yìí. Bẹ́ẹ̀ ni mo sọ, jàbìsí, ìlú ó padà kọ̀ ìṣe ọ́. Ẹ̀rín Balógun sì ń pa mí. Ẹ̀rín rẹ̀ sì ń pa mí. Ṣùgbọ́n ń jọ kọ́kọ́ lọ forí jóná ná kó tó wá gbóòórùn ara rẹ̀. Ìnábìrì ògbóná tewétewé, tewétewé, àtàrẹ ògbóná tòun tèkó, èṣìṣì ògbóná tegbòtegbò. lógun ọ̀fẹ́ o. Èmi jẹ́ fún àbíjà lọ́ní o. Èmi ojú kan rorò ó pàkẹ́dẹ́. Ìdá mi rorò ó pàkọ́. N ò tí ì fọwọ́ ọjà lélẹ̀ rárá o. Gbangban mo wà, akọ òkò ní mi tí ń tẹnu ìbọ́jò. Ẹ̀yìn àkékòjò. olúwa mi. Ń bọ̀ làwọn àyókù wà. wọ́n bẹ níbi ẹni ọmọ aṣọ. olúwa mi. wọ́n bẹ lẹ́nu túbú. Àwọn náà ń ṣàwọn tẹ́ ẹ kó síbẹ̀. bẹ́ẹ̀ ni olúwa mi. Èṣù mi sì fẹ́ mẹ̀jẹ̀. Báwo lẹ́ ṣe ṣe? olúwa mi o. olúwa mi o. Ẹ lè kó gbogbo wọn. Ẹ yà wọnú ìlú. Àti kékeré. Àtẹwúrẹ́ ìlú. Mo fẹ́ kẹ́ ẹ jẹ́rù. Ẹ ti rà bẹ́ẹ̀ síde. Mo ti sọ fún wọn. Mo ní bàbá náà bọ̀. Ìnàkílà kọ́ jẹ́wọ́ fún. Èmi àfìjà lọ ọkùnrin mẹ́ta. Mo ń bọ̀ wọn ò síde. Sásìkò àríwájú yìí dá báyìí. Básìkò rẹ̀ bá dá kó jáde wá. Àsìkò rẹ̀. Ẹ wọlé wọlé. Ògúnlágayé ọ̀ṣun. Àwọn ọmọ yìí ò kúrò. Kábíyèsí ẹ nífura o. Ẹ sáwò. Kábíyèsí ṣé ẹ rí wípé látìgbà tí ẹ ti fẹ́ olórí Àdùnní sínú ààfin yìí eku ò mà ké bí eku bẹ́ẹ̀ ni ẹyẹ ò ké bí ẹyẹ kábíyèsí ìlú ò rọgbọ. Olórí àgbà. Kábíyèsí. Ó sì fẹ́ léyìn ta ọ̀rẹ́ ti pa ń lẹ́rìn obìnrin níjó síjó náà kẹ́sì máa wò ó ṣebí torí tiẹ̀ náà ni ṣé látìgbà tí ọmọbìnrin ti wọnú yẹ̀wò láàfin bí ṣé ọmọ sì ràn lọ́wọ́ fún ọ ni torí ẹ̀ náà sì ni o torí àánú rẹ ní ṣe mí ìwọ nìkan ṣoṣo láàfin
ṣé mo tún wá ṣe fọ yóò ti wá dẹ̀sẹ̀ ọ̀dà mo gbọ́ o. kábíyèsí eléyìí sọ̀rọ̀ òjòwú ẹ fura o. ìsọ̀rọ̀ ọ̀dà olórí àgbà wọ́n lù mí mọ́ máa jẹ o ìsọ̀rọ̀ òun sọ̀ra rẹ̀. ọmọ jẹ́ àwọn aráàlú ọmọ ẹgbẹ́ tó ń sọ lẹ́nu rẹ̀ wọ́n kàn máa pè ọ́ lájẹ ni wọ́n pè ọ́ lájẹ. nígbà tí gbò lọ́mọ ìwọlé náà yẹ ti àgbàlagbà tára rẹ̀ yìí àgbàlá ń dá yìí. kábíyèsí bẹ́ẹ̀ bá mú mi lájẹ kò sóbìnrin tí wọ́n máa pè tí èyí jẹ́ kábíyèsí mo máa sọ tèmi mo máa sọ tèmi ẹsẹ̀ olórí Àdùnní ò dá láàrin ìlú wa o mo sọ tèmi o kábíyèsí. ẹsẹ̀ rẹ̀ ọ̀dà. kábíyèsí mo mọ̀ sọ tèmi. a ti gbọ́. mo ti gbọ́ o ẹrù o. a ti gbọ́. ọ̀dà. àtúntò lóore àwọn àgbà tá lórí ìsàjẹ́ pé méjì obìnrin ò dènú nígbò sí bẹ́ẹ̀ kínní kan o ẹsẹ̀ sẹ́yìn tiẹ̀ gan-an ọ̀dà kò sí wàhálà kò burú. àjọkẹ́ ṣe ń bẹ láàrin wa. báàmì mo sọ fún yín pé Àdìó ni mo nífẹ̀ẹ́. ṣé orí tó gbàjẹ́ Àdìó kí ni ṣé wọn sọ fún pé wọn ò fẹ́ rí wa tàbí o gbọ́dọ̀ èdè ń dẹ̀yàn ọmọ yìí ni ẹ fẹ́ lọ́rọ̀ gbọ́ àbí kí n bá yín sọ̀rọ̀ kẹ́ má gbọ́ tẹ́mi ara tí mo sọ fún gbẹ̀rẹ̀ ń jẹ́ kí ní àná rẹ̀ tí o gbọ́ tó lọ́rọ̀ rẹ̀ forí kó mi wá kí má ti lé bí òjò ṣòfò ẹ̀mí dànù nu mo ní o má tẹ̀lé yóò tẹ́ ládìí o kí ló fẹ́ fà kí o jẹ́ wo ọbẹ̀ ọkọ̀ ọmọ akọ́kùn lónìí kejì ní lọ́fẹ̀ẹ́ wọn ládìí o ní òrojú rẹ̀ bójú Àdìó sí ọ tọ́ba tún bí ọ̀rẹ́ jẹ́ ọtún lẹ́sẹ̀ Àdìó ní wọ́n á jẹ́ wọ́n papọ̀ bí bá ṣe fẹ́ tí mo ní sí yàrá yín gba iye rẹ̀ ni so yẹ kẹ́yìn bẹ́lẹ̀. bàbá o ó ti ẹ̀jẹ̀ àti mo bá yín lé. wọ́n lè lọ gbé kí ló bá wọn yàn. bàbá ó dáa tí mo bá yín lé báyìí. ẹ wo lẹ́kìn ní ìwá. bàbá ọ̀rọ̀ jókòó kọ́ bá wà. okùn oníwó ruru káwa ruru tó bá ṣẹlẹ̀ ní ojú ẹ̀ mú gbọ́. kí ni tó ṣẹlẹ̀. ẹ wo bàbá àìsí ń lù yín ìrìn àjò tẹ́ ẹ̀ náà ó fìyà jẹ wá lù í. ẹgbẹ́ ra yín jà ní. ọ̀rọ̀ ọjà kọ́ bàbá kéèyàn wá wọ̀ lù í kó má rí kankan gbé kó má rí kankan mú kó wá jàjà tèmi. ẹ wo Àjànàkú ni o. Àjànàkú ni o. ẹ wo bàbá gbogbo tó ń kò tẹ kó dùn bí o. aya tèmi ní kẹ́ ẹ bá mi gbà padà lọ́wọ́ ẹ̀. Àjànàkú bẹ́ẹ̀ ni. ṣé tó gbé wọn sí lé. Àjànàkú o ti wá gungun rékọdé ewé o èmi mọ sọ bẹ́ẹ̀ iná yóò kiri ọ̀sá ni gbogbo ntọ́ kó pátápátá kò dùn mí o tún wá wò sùsùsùsù o tún mú yàwó ọmọ ìlú tèmi o tún mú lọ ìrà ẹran òun ni ọ̀dà padà èmi mọ sọ bẹ́ẹ̀ ọ̀dà padà o ó yà dá padà o ọmọ rẹ balẹ̀ dúró sí ìbẹ̀rù síbẹ̀ tó gbọ́dọ̀ mi báyìí tó bá di ní iná òní. Bàbá ẹ jẹ́ kó dá padà o. Àní o mọ̀ lọ. Ẹ jẹ́ ó dá padà o. Àní o mọ̀ lọ. Ẹ wo ẹ mọ̀ pé mi ò fò sí o. Ẹ jẹ́ ó dá padà o. Sí ọ, olórí òfò ṣe oní òjẹjà. Ibi tó ọ̀rọ̀ mi dé wọ́n jẹ́ níbẹ̀. Ó ti parí bàbá. Bó bá ṣe é ṣe gbogbo ẹ̀rù tó kó wọ́n kó padà. Ó ti parí. Mọ́lá aya tèmi ní kókó. Ẹ̀fún bẹ́ẹ̀dì Àjànàkú. Àdébímọ̀ rẹ̀ ẹ̀gbin oníyọ̀rọ̀. Ìlú ẹ̀mí lọ́jọ́ ògiri ọ̀sà. Ṣé tó gbé wọn ò sí lé? àbọ̀jẹ̀ ni kí n lọ ṣe ká kí n jẹ̀wọ́ ní ojú tó sùn kò lẹ́nikẹ́ni ń bẹ̀ ó jẹ́ ìwé káàkiri abẹ́ẹ̀gì ló wá dúró sí abẹ́ẹ̀gì ló wá dúró sí lọ́gànjọ́ òru ìkòkòsí kí ló ṣẹlẹ̀ ẹ́ mo mọ̀ bá wa. dákun kí ni kan alábàámu nílùú. ọ̀pọ̀ mẹ́ta ìjàpá ìyèrè àti yánrìnbó èyí ju mẹ́ta lọ. ó jà pípé lẹ́yìn èmi ìwọ ló kàn. ẹsẹ̀ ni kò mọ̀ náà lóye pé èmi àti ẹ tímọ́tímọ́ tí ìtọ́ tó mọ́ ògiri wa ìṣẹ̀lẹ̀
ṣé bó ṣe mọ wò mí ràn rí síyàwó jẹ mí gbé. ìyàwó ló jẹ́ òfòṣì. alágbára máa gba ìyàwó ọ̀lẹ bó ṣe mọ wò mí rè lábẹ́bẹ́. ó ti yé mi kò fòṣì. sọ́ọ́rì tí mo á mú ẹ kó lọ ọ̀dẹ tọ̀dọ̀ tiẹ̀ tí mo mú ẹ wá bèrè o kó lè máa rí mi kájọ máa jọ sọ̀rọ̀ ká máa jọ dẹ́rẹ̀kẹ́ ká máa jọ rẹ́rìn kó bá jẹ́ wọn nìkan ṣe ló wà ní wa máa ń ronú kò fòṣì. Fíbalógun lẹ̀ Elédùmarè ẹ̀yẹ lágbára ayé àdúgbò èyí tẹ̀ ń lọ́wọ́ àgbéra tẹ̀ ń lọ́wọ́ ńlá lórí ẹ̀ tó tó yín Elédùmarè àṣẹ̀dájọ́ Balógun òun rèé o ọ̀rẹ́ mi ló kárí bọ́nú yìí o ó gbẹ̀yàwó mọ́ lọ́wọ́ kọ́fọ́sì márùn lójú márùn Elédùmarè àṣekí ni. Elédùmarè àdáadáa. Àdùnní mo nífẹ̀ẹ́ aya mi pọ̀. Mo mọ̀. Àdùnní mi. Ọmọ pupa rokoṣo. Lábẹ́bẹ́. Mi ò ní gbà. Kò fòṣì. Mo lè fẹ́ bí mi dí. Mi ò ní gbà. Irọ́. Àdìrógún bẹ̀rẹ̀ mi. Ṣùgbọ́n fọ́bìnrin kan bá kọ̀yàn ìyá fọ́bìnrin mi ni o. Balógun ti gba eléyìí. Wàá fẹ́ mi ni. Lọ́la. Lábẹ́bẹ́ mi ò gbà. Mi ò gbà. Ó ti yé mi. Tó yẹ kó o ṣe fún mi ni kó o tì mí lẹ́yìn bí ń ṣe gbàyà mi padà. Má tiẹ̀. Káwá lajú lè kí Balógun sì gbàyàwó mi kó sì gbàgbé. Ẹ ṣeun dá lóòótọ́. Ó ti yé mi. Ẹ ti rìn jìnnà. Ìfẹ́ ti jìnnà. Ó wá dá. Ó bá gbà bí àti ìsinmi. Ọkàn balẹ̀. Ṣé mo mọ̀ pé torí ẹ̀ mo ti wá mú ẹ kú lọ́ọ̀dẹ́? Ṣé mo ní kó máa bọ̀ lọ́dọ̀ mi báyìí? Kájọ máa fojú lórí àwa. Sílẹ̀ bá ti mọ lọ́la. Àmọ́ báyìí máa ṣọ̀rọ̀ Balógun. Ṣùgbọ́n Balógun lóògùn. Ògùn tó bá ní èlé tuntun lọ́dọ̀ mi. Èmi Ẹgbẹ̀jì arọ́ni adóògùn ọkọ̀ tó rú láwa ọwọ́ ìwà lẹ́yìn a máa gbọ́n tá à ń sọ ìjà wọlé bílẹ̀ bá ti mọ́ láàárọ̀ ọ̀la. Epo ti tìbí lẹ́yìn. Ìdajì lọ́la èmi àti ilé Balógun yá ó jẹjẹ tó ń dá mọ́ mi lójú wáyé ọ̀gbìn kò lórí. Kí fọkàn balẹ̀. Má fò. Kábíyèsí ọmọ sàájì sí òsì kábíyèsí torí kó má bàa sí náà ni o kábíyèsí ẹ̀yin bẹ́yìn àgbà náà ṣe ń sọ ẹ̀yin lẹ ní ọ̀rọ̀ tó bá gbàjì àìfọsọsọ èyí tó bá sì gbọ̀sán àìsọ láàjì kábíyèsí lórí ọ̀rọ̀ Balógun tí ń dàlú irú ni o gbogbo ìlú ti di rúdurùdu kábíyèsí gbogbo ìlú ti dàrú Balógun ti pa wá tọ́nù ìlú yìí kábíyèsí. ọmọdé ṣe ń kú làgbà ń kú lórí ọ̀rọ̀ Balógun yìí náà ni kábíyèsí kíni kan ṣé Balógun lágbára jù yín lọ láàrin ìlú yìí ni kábíyèsí ẹ dákun ẹ bá wá nǹkan ṣe sí ọ̀rọ̀ yìí ti sú wa. torí rẹ̀ lèmi àtò lórí ọ̀dọ̀ obìnrin ṣe fẹnu kù àwọn ọ̀dọ́ yòókù ò gbọ́dọ̀ gbọ́ o bẹ́ẹ̀ ni torí bọ́n bá gbọ́ wọn yà wá fín pẹ̀lẹ́wé pẹ̀lú orin ni kábíyèsí torí rẹ̀ láṣẹ wá pé kẹ́ bá wá nǹkan ṣe sí. bẹ́ẹ̀ ni kábíyèsí ṣe é rí Balógun bí ṣe ń pa kúkúrú bẹ́ẹ̀ ni ń pa gígùn bó ṣe ń pọbìnrin bẹ́ẹ̀ ni ń pọkùnrin tẹ́ bá rójú rẹ̀ báyìí ṣáì báyìí ni yóò máa ṣe bí ẹsẹ̀ wẹ iná kódà Balógun ti bà gbogbo ìlú jẹ́ o ó ti da gbogbo ìlú rú gan táwọn ọ̀dọ́ bá sì mọ̀ pa ń bọ̀ ní àyìn wọn kógun wá bá yín ni o kábíyèsí kẹyà wá nǹkan ṣe sí ni. bẹ́ẹ̀ ni kábíyèsí. ọ̀dà ẹ káre ẹ ṣe orí yín ọkàn kè ẹ̀yin náà dàgbà orí yín ọkàn kè ẹ ṣe mo dúpẹ́ kẹsì wa mọ̀ wò ó adéwà náà lágùn yẹn ní òjì mọ̀ à ń gbìyànjú lọ́rọ̀ Balógun yìí sẹ́rí. ní ìhàn ní èmi àtàwọn olóyè ní àyìn ọ̀rọ̀ Balógun yìí náà là ń sọ. kábíyèsí ìgbìyànjú yín ò tó bí ìgbà tó jẹ́ Balógun ní pàṣẹ láàrin ìlú wa kábíyèsí. bẹ́ẹ̀ bá sì mọ̀ pé ẹ lè ṣẹ́gun Balógun àdàkẹ́ sígbàwò kábíyèsí àrí iná. kí n sígbàwò ẹ̀gbọ́n ẹ̀dùn náà. iná bàbá mi níjọba ńlẹ̀ yìí. kémi ò ti gbáwò nílùú tí mo jabalé lórí. ọ̀rọ̀ Balógun yé mi nù òun jẹ́ kó yé mi pọ̀ kẹ̀rẹ́ tí ó bá gun gé ọ̀gẹ̀dẹ̀ ìkànnì gbọ́dọ̀ mú sánsán nù wàá gbọ́n gbọ́ ọ Balógun kọ́kùnrin ọ̀tá tọ̀rìn kóbìnrin ọ̀tá tọ̀rìn ẹnì kó lomi lẹ́sẹ̀ ẹsẹ̀ jura wọn lọ ìpàdé mi àtẹ́tù kẹ̀kan. Abẹ́bẹ́. Wo bí èmi ò lọ bí àná mọ́ o tó dẹ̀ bó ṣe wà ní ilé ní mo bẹ̀ bọ́ta kófósì ó sì ti ń ṣe ẹ bó bá mọ̀ bá jẹ́ kó o mọ̀ torí àwọn àgbà bọ̀ o
wọ́n lọ́wọ́ bá ọmọ ẹni sọ̀rọ̀ àgbọ̀ ikú bàgbọ́ lókè tí ikú àjẹyà àjẹwé ìyá kò fò sí. ṣé torí obìnrin lásọ̀làsọ̀ ó fẹ́ para rẹ̀ dànù ajẹ́ sọ fún ẹ bá ṣe ń gbé ẹ lọ́wọ́ báyìí ló ń bọ̀ ká. ìgbà tó lágbára wájú ń gbèsè àgbàgbà àbí ó dà kó fò sí. sọ fún ẹ pé kò fọ ọmọbìnrin jẹ lórí ìpínlẹ̀ má jẹ́ gbàdo ẹnu. wọ́n ní olówó gbàyàwó ọ̀lẹ òun kígbe káàkiri ẹ kí ló fẹ́ ṣe gan-an o kó fò sí. èmi àti ẹ wọléwọ̀dì ni wá nínú ìlú ṣùgbọ́n èmi o ìgbà tó tún pọ̀ ẹ̀ mo ní kó wá ọ̀dẹ̀ mi ń kó má ronú para rẹ̀. mo wá tó wá sọ bàbá bẹ́ẹ̀ fàwàdà lẹ́jàre. ẹ ṣàwàdà o sọ́dún bójú mi fi ń pọ́ bí ìṣàgò kó mọ̀ pé ló ń bí mi ni orú rẹ ti mú mi nínú ilé kó tó di ọjọ́ rọ̀ mo máa kó gbaṣọ rẹ gba ọ̀dẹ̀ rẹ lọ kó lọ ronú para rẹ síbẹ̀ síbẹ̀. tàbẹ́bẹ́ níwọ̀n tó ní ẹgbẹ̀jì olóògùn kàníọ́ tó ní kí n mọ̀ jọ́nà wájú àwọn ọmọ lẹ́yìn mi. ẹgbẹ̀jì kọ́ wọ́n ní olóró ni ẹyẹ wo ni mo wà èmi tán ẹ ní o tó dẹ̀ yẹ tí mo ní mo wà ẹ̀gún rẹ mo kó sí gbogbo ẹ̀ ẹ̀gún ló wà lẹ́yìn ẹ bó ṣe wà ẹyẹ wèrè wo. tàbẹ́bẹ́ mo ti bá a ṣe jọ wa wọ́n dalẹ̀ ọ̀rẹ́. ilé ọ̀rẹ́ kẹ̀ ẹ pè mọ́. lájọ kú sí ìgbà yìí. olùmọ̀dákú tó gbọ́ ètò máa ṣe mi olùmọ̀dákú ọ̀rẹ́ kó bá bá para rẹ̀ dànù torí obìnrin igbó obìnrin máa gun tó bá sí ẹ sí kó bó sì àkóyọ ọmọ ìnú kó wá mi ó wá ní òní gbọ́ òní gbà ó dá o òkun rẹ̀ ti já o. lábẹ́bẹ́ ọ̀rọ̀ rẹ̀ yé mi àṣewọ́n náà ti pàdé ọ̀rẹ́dà ó ti pẹ̀ láwọn ọ̀nà tẹ̀. tipẹ́tipẹ́. ó dáa kò sí wàhálà wo mi títù lóṣù tá à ń bọ̀ lẹ́jẹ̀ kan. bàbá mi jẹ kọ́ mi. ilé oge tó ge jẹ́ o. mo tún fẹ́ gbọ́ rè. tó ti gbọ́ àmọ́ màá wá fi yí ẹ pé àtiwọ́ àti balógun àti gbogbo yín tẹ̀ ń di pàpà tẹ́ ẹ̀ mọ́ nípa ọ̀rọ̀ ìyàwó mi. màá fi mú yín dánrin. màá jẹ́ kẹ́ mọ̀ ìgbé àtàkpà kò báyìí ní kájú ẹ̀kọ́ fún yín. tí a bá mú yangan tá a fẹ́ yangan lára báyìí kò tẹ́ wọ̀nú ẹ̀. wà á gbé dé gbọ́. ẹ ṣó máa gbọ́ àti yangan o àtẹ̀kọ́ fúri o. nígbà lókun mo bá mú ẹ báyìí lórí ẹ̀ ní kúròkúrò gàrí tó fún mi ṣẹ̀kẹ̀. lábẹ́bẹ́. ẹ bá wa tó fún mi ṣẹ̀kẹ̀. lábẹ́bẹ́. mo lè wá bá mi sọ̀rọ̀ tó ń ayé o. ló ń bí mi kò fọ́tì. wo wájú ta yìí. ó dà. ó yẹ kó ẹ mi dání. ó dà. wà á gbélé gbọ́. máa gbélé gbọ́. ẹ bẹ́ẹ̀ ni màá ló kẹ̀tẹ̀. gbélé gbọ́. gbélé gbọ́ kọ́. agbélédùn mọ̀ fọ́ ni. ó ṣe dúró sọ́ọ̀nì wá káṣù ẹ̀. ó dà báwa kó gbogbo ẹ̀ máa fi ṣoko àwò káàkiri níranù torí òjòrì máa rẹ̀ dànù. ó bá kú dànù. ọmọ Yorùbá tó bá wá ìjọba ṣe é sí. balógun àti kòfòsì àti gbọ́ kó wá jẹ́ pé balógun ìlú àti kòfòsì ni ó túlù lé lórí torí obìnrin lásánlásán obìnrin atẹ̀yìntọ̀ ẹlẹ́dàá mi mọ̀ gbà mí ẹlẹ́dàá bàbá mi mọ̀ sùn lọ́rùn orí ládéládé orí lóyè lóyè ẹ gbà mí ẹ má jẹ́ lu òtúlé lórí kò ń bàjẹ́ láyé olúgbọ̀n bẹ́ẹ̀ ni kò bàjẹ́ láyé àrẹ̀sà bẹ́ẹ̀ ni kò sì bàjẹ́ láyé ọwọ́ rẹ̀ gún àga ètì wa jẹ́ tí ó wà jẹ́ pé balógun ìlú yóò wá torí obìnrin bèèrè wá tún lé lórí orí ládéládé orí lóyè lóyè ẹ má gbà mí ẹ má jẹ́ kí lù tún lé lórí. mo gbọ́dọ̀ tètè wá wọ̀rọ̀ kan kí n fi sàdá lórí ọ̀rọ̀ yìí alátìsí mi náà bá ti ṣe ara rẹ̀. onídèédé òṣàwòròdèédé ọ̀ṣùnkì ẹni pàkọ́ rẹ̀ odorondo ìyá rẹ̀ dọ̀bọ̀ ó dàgùn tán láyé lépo wá epo láyé oníyọ̀ wá ìdò onílé wá mùdè ẹlẹ́sẹ̀ rọgọ̀ àṣẹ̀yìndà. ẹ̀yin ọmọdé ẹ wọlé ọ̀rọ̀ ti wọlé o ọ̀rọ̀ gbọdẹ ẹ wọ ọ̀rọ̀ ọkọ mọ rí o ọ̀rọ̀ gbọdẹ. ojú ẹ̀mí kì í. mo kọ́ bá mo kọ́ bá ayi ní wúlò di ọ̀sán mo mọ̀ rí yìí. ọmọ bá a sí ẹ̀yà àgbà náà lẹ́bọ̀ ẹlẹ́gbẹ̀rún wà lórílẹ̀ olùmọ̀ tó wọ́ lórí ọ̀rọ̀ kòfósì àti balógun ló ti wà. nígbà táwọn méjèèjì wá ń jà sóbì kan tuntun láàrin
sáfẹ́ tùlù lẹ́nu lórí ni. Èèwọ̀. Ẹ dàpọ̀ ẹgbàá mi ọmọdé lò. Èèwọ̀ ní ẹnìkan ò ní túmọ̀ lórí. Àdàbí tó bá jẹ́ kì í ṣe wọ ní fámú. Àwọ̀ ó sì ti ń jọba ìbọ̀ ọ̀nà ńlá. Wòmí kò ní dàrú mọ́ ẹ lórí. Kò ní túmọ̀ ẹ lórí. Etí mi náà di sí nkúkú ń gbọ́. Ẹ̀yin náà ń gbọ́. Àmọ́ bọ́rọ̀ bá dojúrú tó kó ogún mọ́ṣú. Ó níbi táwọn tó tì í sí. Ẹ sáwọ ìyá mi yẹ. Àbíyèsí. Kẹ́tì rẹ̀ sí. Ìyá mi o. Kẹ̀pẹ́ kẹ̀pẹ́. Ọkàn mi sì balẹ̀ wọ̀. Ọ̀rọ̀ náà wo lọ́kàn mi pọ̀ tẹ́lẹ̀ mọ̀ pé nǹkan tí ń tẹ́ báyìí ni. Torí bẹ́ẹ̀ la èèyàn ìṣèdọ̀rọ̀ àgbà nù. Ẹ bá pẹ́ tọ̀rọ̀ àgbà bó ẹ ló kun ẹ̀ gbé. Ó ti wó lulẹ̀. Àfiyèsí ó dájọ́ ni. Mo ṣe ní kẹ́tọ́ ni ẹ̀tọ́ o. Bàbá tá a máa tọ́ ni o. Ẹ ṣeun o, a rí pẹ́ o. Ó dájọ́. Ó dájọ́ o. Àwọn ìṣìkan ní àríyé o. Ẹ rọra o. Ẹ wọlé o. Ọba balẹ̀ lọ gbogbo. ìwọ alágbe kí ló ti gborúkọ ẹ̀ náà kò fó sí àbí kò fẹ́ ra kò ní dáa fún ọ bẹ́ẹ̀ ló ń sọ káàkiri ìlú pé kábíyèsí gba aya rẹ ìwọ wá yọ wá sáàfin o rò bóyá a ti sùn kò ní yẹ ọ kò ní dáa fún ọ ẹ wo kábíyèsí tó bá ṣe bí tèmi ní ẹnìkan fẹ́ ni rẹ̀ káwọn ara rẹ̀ tó kù káàdì mọ́lẹ̀ láyé wọ́ kábíyèsí ní kábílára dákun ọmọkùnrin kò fóúnjẹ àbí kí wọ́n pè ọ́ kí ni ń gbénu rẹ ná àìfínípẹ́ní àìfihàn tí márùn pósọ́mà tẹ́wọ̀lù dákun ó gbé ṣùgbìn ni dáná kábíyèsí bàbá o tọ́ba láṣẹ o àṣẹ tó bá yẹ kẹ́ ẹ̀ pa fún ẹ pa fún. ẹ̀yin olóye ṣe é rí tá a bá láwọn sòògùn kà mọ́ ẹni tí ó jẹ wò ní járí mú mi ẹ wò ó tá a bá wá pàjìyànjì kábíyànjì ẹ̀rù oníbàtẹ̀sẹ̀ ẹ̀wọ́ ẹ̀yẹ ẹ̀sọ́ ẹ mú kíni burúkú yìí ẹ lọ fi sínú túbú tó bá di òórọ̀ ọ̀la ẹ lọ dè mọ́gi tẹ́ fi rọ́ọ̀sẹ̀ mi ẹ̀gbọ́dọ̀ kó kẹ́ máa sọ. pátápátá kó kú dànù. kó tiẹ̀ kọ́kọ́ lọ tìlú túbú náà. ẹ tó bá tìlú tó lè sá lọ. kò lè sá ló jẹ. olórí ìlú tó dàbí kiri ọmọ rọ́dọ̀rọ̀ dà wọ́n ní wọ́n gbà ìyàwó rẹ̀. ẹ ǹlẹ́ o ẹ̀yin ẹlẹgbẹ́ mi. inú mi dùn pé mo pè yẹn sì jẹ mi. àwọn àgbà bọ̀ wọ́n ní ikú tó ń pojú gbà ẹni òwe ńlá ní pa fún ni. ẹ̀yìn iye kan alábàáhùn kò sì ju mẹ́ta náà lọ. àwọn ẹbí ọ̀gá sì mọ̀ pé lẹ́yìn ọ̀gá àwa náà ló tún kú o. ṣẹ́rí tán bá wá padà fa gbùrú fagbó kó tó di pé wọ́n mọ̀ á dà wá láàmú la fi pè pàdé yìí. lórí ti ọ̀gá wa kò fóṣì tí kábíyèsí ní kán tì mọ́nú túbú. ẹ dákun bá a ṣe gba kò fóṣì lẹ́nu kù báyìí o. ọ̀gá wa èmi ń tèmi o èyí tẹ́ bá ní ń tẹ̀lé o. n tí n bá ní ẹ ṣe lẹ́ṣe. ọ̀dà
ẹ̀yin ẹlẹgbẹ́ mi ló bá ṣe ní ìdá tèmi ń bá ní kẹjẹ́ ká ní sùúrù. sọ̀rọ̀ lélẹ̀ ìsọ̀rọ̀ mo dá kéèyàn nílà káyé o. ṣọ́wọ́ nìyẹn ṣá ẹ mọ̀ pé kò fóṣì kì í ṣèyàn báwọn. kò fóṣì tá à ń sọ ẹ̀ kì í ṣèyàn bẹ́ẹ̀ kéèyàn nílà káyé wọ́n lé. Àríyọ̀ gbogbo yín náà lè ti sọ̀rọ̀ àmọ́ ẹ jẹ́ ká tètè wá wọ̀rọ̀ kan ká fi ṣe àdá. Àwọn àgbà bọ̀ wọ́n ní àgbà ìwà lọ́jà kórí ọmọ tuntun wọ́. Àríyọ̀ àgbà nìwọ náà ìwọ náà mọ nǹkan tá a lè ṣe ká fi mú kòfòṣì kúrò nínú ibi tó wà. yọ̀dà fún ọ ò ní ṣubú dànù ẹ̀yẹ wò mí ẹni tó ní ká jẹ́ kó tán ó rí wí o èèyàn tó sì ní ká jẹ́ kó ṣẹ́kù náà ọ̀rọ̀ náà lòun náà sọ àmọ́ ẹ̀yin dà ẹ má bọ̀ ẹ má bọ̀. ìwọ tiẹ̀ bàbá kọ́. bàbá fẹ́ yẹ̀wù. lọ́ọ̀rẹ́ pé bàbá fún mi jẹ. bàbá ìyá mi o ìyá mi o. kí kẹ́kẹ́ yóò parí lórí àmì bọ̀. àwọn ọ̀tá ní pariwo lójúde. lókun ọ̀fẹ́ o lókun ọ̀fẹ́ o. lóde mi jagun Abidjan lọ. tó gbọ́ fẹ́ o. ẹ dákun ẹ ìwọ mi adékun èyí. olúwa mi o ló gbọ́ fẹ́ o. mo lè ti sọ wọn yìí. olúwa mi ibi tá a ti ń dàgbòrò orú náà láti kò wọn lójú ọ̀nà olúwa mi. ọmọ ìyá lóde kọ́ yìí. olúwa mi òun náà ni. òun ni. iṣẹ́ tẹ́ ẹ jẹ́ tó dùn mọ́ mi nú rèé o ó sì désàlẹ̀ ẹkùn mi dùn. olúwa mi o. ẹ̀gbọ́n wọn yẹ̀wù lọ. olúwa mi o olúwa mi o láti o. ẹ ṣeun èmi jagun Abidjan lọ ojú kan rorò ó pa kẹjẹdà mi rorò ó pa àkọ ẹni kò mọ ẹni mọ ó kó èmi ò bá ẹnìkan jà fọwọ́ gún gbogbo aráalé mú báwọn ayé ọba tẹ ẹ tí ìjóbìnrin èmi ó sì sọ wọn dobìnrin lónìí báyìí. afẹ́fẹ́ ìwọ tó mẹ́wọ̀n kí lè tún ṣe é yẹ̀wò. olúwa mi o olúwa mi. àbẹ́jẹ́lẹ́ ó bẹ gbẹ yín ni ẹ dákun. àìkò burú ẹ wá wò ó bí mo ṣe fẹ́ wọnú yẹ̀wù lọ yìí bí ẹnikẹ́ni
eṣiṣi ọ̀pá kọjá lójúde mi Jagun Àfìjàlọ̀. Olúwa mi o. Ẹ̀hán. Olúwa mi o. Olúwa mi o. Olúwa. Bó ṣe ràn ló kọjá ẹ̀hán. Bó ṣe di ní ẹni ní ẹmu pẹ́sù mi. Ẹgbẹ́ àbẹ́gbọ́. Olúwa mi. Olúwa mi. Olúwa mi. Olúwa mi. Báyìí kò wọ́n ná àlúwa mi. Ọ̀rọ̀ wọn náà tó wọ̀ ká lè ní ká fìlú lẹ̀ ká gbè kó lọ. Nírú bàbá mi tó forí mi sọ̀kalẹ̀ sí. Ìrírí ọ̀nà dápọ̀ ọjọ́ òun gbogbo làásìkò fẹ́ dákẹ́ ọjọ́ òun fẹ́ dáwọ́ dúró nínú ìlú wa yìí. Dápọ̀ báwọn dáwọ́ làásìkò ìṣẹ̀lẹ̀ nínú ìlú wa yìí báwọn dáwọ́ dádúró nínú ọ̀dọ́ kò dádúró. Ṣé kí wọ́n ní mi ní tẹ̀lé ọkọ mi rẹ̀? Tọkọ láṣẹ òdúró. Elédùà ìdọ̀wọ́ rẹ àwa dábọ̀ ìdáwọ̀ lásìkò yìí dúró. Kálẹ̀ bèrè ìgbélé tí mọ̀tẹ́ ló kù lọ́rùn. Balógun la fẹ́ wé Balógun Àfìjàlọ̀ la fẹ́ wé. Ẹ wo àbáyín lẹ́jọ́ Balógun la wá rí Balógun ní kẹ́ bá a pè síta. Àwọn dánú. Olúwa mi. Kí ló fa owó tó wúrò? Lóògùn ọ̀fẹ́ o. Lóògùn ọ̀fẹ́ o. Ẹ túwọ́. Ọmọ ẹ̀ṣọ́ kábíyèsí rèé. Bẹ́ẹ̀ni bàbá. Kà á sí nǹkan o. Kábíyèsí ló wá wá sí yín ó ní ká wí fún yín pé ọmọ ìyálòde tí ń bẹ láhàámọ́ yín pé kẹ́ ẹ yọ̀ọ̀da rẹ̀ fún wa kó máa bá wọn bọ̀ láàfin báyìí. Ọmọ ìyálòde tí ń bẹ lákàtà mi pé kí n yọ̀ǹda ẹ̀ fún yín báyìí kó máa bá yín bọ̀ láàfin ẹ kò burú wọ́n yọ̀ǹda ọ̀ ṣẹ́jú gbọ́. Kábíyèsí ní pé kí n yọ̀ǹda àbí bẹ́ẹ̀ kọ́ ẹ̀wọ̀n yọ̀ǹda rẹ̀ ẹ gbà. Lóògùn ọ̀fẹ́ o. Kábíyèsí ló wọ́n bí ṣe dúró wọ́n bí kò tó máa gbọ̀n bí ewé ojú omi. Wọ́n lè ṣe orí rẹ̀ burú ni. Ó burú. Wọ́n lè sọ fún kábíyèsí pé eléyìí o àròkọ àkọ́kọ́ ni o pé èmi Balógun Àfìjàlọ̀ ọkùnrin mẹ́ta mo fi yí pàrokò ìjà ń bọ̀ kò dé òun rèé ó yá ṣe lọ́gán. Gbẹ́rù rẹ̀. Alakọ̀ọ́ni. Abeni o. Kutuku rẹ̀ lọ́nà. Jagun Àfìjàlọ̀. Ọkùnrin takuntakun. Ọkùnrin lè tẹ́sí. Ọ̀bẹ nìkan jà fọwọ́ kún gbogbo lé lójú. Mo di ṣàkóso. Wo Jagun Àfìjàlọ̀. Dákun lórí ọ̀rọ̀ ló mú wá rí ọ fún. Lórí làásìgbò tí ń lọ láàrin ìlú wa yìí ọmọ wa fún o. Làásìgbò. Bẹ́ẹ̀ni lórí tí ń ṣẹlẹ̀ látọ̀dọ̀ rẹ̀ sínú ìlú. Bẹ́ẹ̀ni mo wá bẹ̀ ọ́ ni àwọn òbí ní kí n bẹ̀ ọ́ kí n sí ọ pẹ̀lẹ́ pé kó dákun kó fọwọ́wọ́nú kó fọwọ́wọ́ gbogbo ara kó foríjì mí lórí báwọn èèyàn tí ń kú lọ́tún tán kú lósì òun pé wá bẹ̀ ọ́ fún un. Ẹ̀dùnkùn kẹ́ ọwọ́ mi rèé òfunfun nẹ́nẹ́ èmi ò mọ̀ sí. Jagun Àfìjàlọ̀ mọ́mọ́ ọ́ o ẹ̀yin mọ́mọ́ òkú sì rè kò gbọ́dọ̀ farapamọ́ fẹ́ni tí ó sìn àjọ mọ́ra wa mo mọ̀ dáadáa Jagun Àfìjàlọ̀ dákun mo fò òòṣà òkè bẹ̀ ọ́ gbogbo wa la mọ̀ pé jagunjagun ni ọ́ a mọ̀ pé bọ́ ọ bá bẹ́ nìkan jà báyìí ọ sì fọ́ ogún gbogbo lé lójú ni. Mo di ṣọ̀gbọ́nù.
n tí mo wá rí ọ fún lórí ọ̀rọ̀ lónìí foríjì gbogbo òdù pátápátá bílù ìbádaworo gbogbo náà ní ọjọ́ kan. Ọjẹ́rì gbàgbàdà wàá gbóná ìgbàdo ta ọ̀gbọ́ èmi ò ní wọn ò fọwọ́ ọjà lélẹ̀ bí kábíyèsí ìlú bàbá tèmi bó bá ti yọwọ́ ọjà lẹ̀ tó fún mi lẹ́tọ̀ọ́ tèmi èéṣe ẹ̀tọ́ mi mo béèrè fún. Àmọ́ jagun àfijá lọ ọ̀rọ̀ yìí wá tójú sú mi o kábíyèsí àtàwọn ìlú ló rán mi sí ọ wọn kì í bẹ̀ ọ́ ni bí kábíyèsí ò bá tí ì fẹ́ fọwọ́ lélẹ̀ wọn ò lè rán mi sí ọ. ọ̀gbọ́ wọ́n mọ̀ pé ìwọ nìkan kan ìwọ ṣòdé lọ́ọ́ bá mi sọ̀rọ̀ kí n sì bọ̀ ọ̀gbọ́ wọ́n mọ̀ ọ́ dáadáa pé kò rí kò sùn múlẹ̀ mi ní ọ́ wọ́n sì gbé ọ́ ń dín nìyí. bí kábíyèsí bá ti wá ṣe tán ṣé bí ìtọ́lé rà fi júwe oúnjẹ fáwọn ọmọ rẹ̀ àbí ọ̀rí èèyàn kan ò sì lè bá ṣọ̀kójà kó ní òun ó dá lérò kábíyèsí ló lọ tọ́ Ṣàngó níjà èèyàn tó bá sì lọ ya ó ti lu Ṣàngó wá wo Ẹdúnfúnkẹ́ bàbá nànà kí ìbọn ọ̀bọ làákọ̀ọ́jú èdè sọ fún wọn pé òdì àdá mi kò ṣe é gégi o níwọ̀n ò tí ì gbà. Jagun àfijá lọ dákun mo fìyà ayé bẹ́ẹ̀ ọ mo fẹ́ kọ́ foríjì dùn ni bọ́ ọ bá gbọ́ yóò jọ sí gbogbo aláǹfààní mi. ọgbọ Ẹdúnfúnkẹ́ èmi ò ní gbọ́ ẹ sọ fún kábíyèsí kó yọ̀ǹda ẹ̀tọ́ mi bó bá ti yọ̀ǹda ẹ̀tọ́ mi àbúṣebùṣe. bẹ́ẹ̀ ni. kábíyèsí ọkọ ọdún. ìyàwó rẹ̀. iṣẹ́ tẹ rán mi mo jíṣẹ́ o. mo bi Ifá léèrè Ifá sì sọ̀rọ̀ ó ní òwú ta kété sókè odò adíá fún aláǹtakùn tí í so gbogbo bí idán ó ní kánrán jọgbọ́n awo òtàkùnlẹ̀ eré gbénú gbófọn rere ẹfọ̀n gbénú ọ̀dàn tá jìgàjìgà adíá fún Ọ̀rúnmìlà nígbà tí babó dì fún ọjọ́ kìíní àná wọ́n ní kí babó fẹ̀yìntì jọgbọ̀n òbí kí babó tó fẹ̀yìntì jọgbọ̀n òbí tán ire gbogbo ti wọlé tọ̀ bàbá kábíyèsí ọkọ ìlú wọ́n ní ẹbọ láàrú ká ṣètùtù wọ́n ní ìlú túbà ìlú tùṣẹ́. ẹbọ láàrú. bẹ́ẹ̀ ni kábíyèsí. àbọ̀ rẹ̀ kí lohun ẹbọ kí lohun ètùtù. kábíyèsí ọkọ ìlú ẹ̀kọ lásán ni àti epo pupa ìlú bá túbà ìlú bá tùṣẹ́. ẹ̀kọ. bẹ́ẹ̀ ni kábíyèsí. kábíyèsí kí là á fagbọ̀n sí kí là á fagbọ̀n ẹ̀kọ sí ẹyọ ẹ̀kọ mẹ́ta àtẹ̀pọ̀ ló bá tán. alákìtì mo rí pé aláwo orí o gbọ́dọ̀ jíyọ̀. ta ní sọ̀rọ̀ ẹ bọ́ra ní ọ̀nà àbẹ́yàn. wò mí wò bí o bá fẹ́ jẹ́ kí igi ó dá lóko kó para lé kí ajá ó jì kó pèrò ọ̀nà ẹbọ tí ń bẹ lọ́wọ́ rẹ̀ yìí ó gbọ́dọ̀ kọjá yan yín o. ẹbọ tí ń bẹ lọ́wọ́ mi èmi ò gbé débi tí mò ń gbé lọ. ọ̀nà kan tó ń wà ọ̀nà kan tì í wà ìpàdé ọ̀nà méjì abẹni ṣóńṣó ó yá ẹbọ tí ń bẹ lọ́wọ́ rẹ̀ dójú rẹ̀ bọ́lẹ̀. ayé má níkà o. ayé níkà. dákun àdùnní kí ni ìtumọ̀ nítorí pé ayé níkà kò yé mi. báyìí ǹjẹ́ tí bá tiẹ̀ wà nínú ewu níjẹ́ ò lè yọ níbi. àdùnní aya mi lákọ̀ọ́kọ́ ná Èdùmàrè òkè nígbà wà nú ewu àmọ́ nídàkejì
tí bí mo ti wí fún ọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ mo lẹ́kùn lọ́la alábàákú ẹ̀wà gbogbo bíkíbi tó o bá wà gbogbo nǹkan tó yẹ kó ṣàdùn ní mi mo ṣetán láti fẹ̀mí mi jì. baálé mi Àdùnní ti wá wà ní ewu báyìí. Ewu báwo. tí wọ́n ti gbọ́ ogun tá à ń sọ torí tá a bá ti dé ọ̀dọ̀ tàbí. ọ̀gá mi. ọ̀gá. kò fojì. ọ̀gá o. kò fojì. ẹ dákun kí ló dé. àríyá. ọ̀gá mi. Àdùnní dà. ta ni ń jẹ bẹ́ẹ̀. Àdùnní aya mi. ẹ wá gbà mí ẹ kí n tèmi pẹ̀lú Àdùnní aya yín. ẹ wò mí o ṣé mọ̀ pé gbogbo wàhálà tẹ kojú nínú ìlú yín lọ́hùn tó fi di pé àwa tú yín lẹ̀ ìdí nu tí mo mú yín wá sínú ìlú wa ní àyè o ilé tẹ̀sí ń wò yìí bàbá mi ló jogún ẹ̀ nínú ìtàn bàbá mi òun náà tún jogún ẹ̀ ni èmi náà sì jogún ẹ̀ lọ́wọ́ bàbá mi ni iṣẹ́ bíbẹ́ yàrá bá sọ pé òun kó gun bọ̀ wá sí inú ìlú yìí o àwọn alálẹ̀ ìlú yìí wọ́n padà nù wọ́n yanjú ẹ̀ ni níwọ̀n àgbà tí èmi o àríyàn tí bá sì ń tẹ̀lé kókò sí ara wọn ló ṣì wà. ọ̀tọ̀ ológun. ọ̀tọ̀ kí ló sọ náà. ẹ fi Àdùnní lẹ̀ jẹ́jẹ́ wọn àti ewu tiẹ̀. ẹ ti gbàgbé pé àwa la wá yọ yín ní ewu kan fúnra ewu ló tún dúró báyìí ẹ tó fẹ́ lọ bá ewu èmi ò máa ń pa ẹ o n sì níbi kan tí ń lọ bí mo ṣe wà yìí kò burú. àríyá kò lè yé yín Àdùnní bẹnu ewu èmi kò kó sí gbogbo ní ewu tádùn níwà ń kó ṣetán láti yọ kó mbẹ abẹ́gbọ́ mo ń lọ. àbójì fi wọ́n lẹ̀. ẹ dákun bo ètùtù ṣé ọ̀ọ́ni tẹ̀lé èyí tó béwu wá tó tó béwu lọ báyìí òní tẹ̀lé padà. sọmọ pé bàbá tèmi ló jogún ilé tó sì jogún ẹ̀ lọ́wọ́ bàbá tiẹ̀ tèmi wá padà jogún ilé lọ́wọ́ bàbá mi. ewu tó léyìn débi tí ó tún wá léyìn padà ló jẹ́ ti léyìn tó ọ̀gá rẹ ti lọ ìwọ náà wà tẹ̀ lọ́gà rẹ torí ní bàbá tèmi mọ wà yìí wòmí wò nǹkan kí nǹkan tó bá wù mí lè fi ọ́ sí. èmi ni wọ́n bá sọ̀rọ̀ pé ológun sọ ìyá wèrè àbẹ́yẹ ẹ̀kú ni ẹ wá gbà mí èmi ló tó. ìjàgbáyé ẹ wò wá tí ìpín kan sí ọ̀gá wa. ó jẹ́ lemu. ẹ kọ́kọ́ tí solórí ibú lè ní mo mọ̀ pé kan nù lé. ẹ̀yìn agékòjò tó mọ̀ pé tọwọ́ mi báyìí tẹ kò fó sí bí ṣe gbígbé ni. agékòjò ìyá yín lẹ́wà ẹni tá a wí sí bọ̀ lọ́mọ jàpá ló kú o. ó dá lójú. bẹ́ẹ̀ ni ó dá mi lójú. tó bá jẹ́ báwọn ìwọ bọ́ báyìí ìwọ lọ báyìí ibi yóò bá wa. síkú báyìí ní ìmú kò fó sí. máa lura wa pa ìlú Abeni kẹ́nìkan pé márìn tíṣà máa nọra wa pa. kò fọ́ sí olórí ìlú rẹ̀ dúró bẹ́ẹ̀ náà. ó tó ọ. bíbá ṣe fi pa ni bíbá ṣe gbígbé ni bíbá ṣe bí kí n gé rẹ ni ń gbé ọdọọdọ bàbá. ẹ jẹ́ kẹ́nu yín. níwájú àwọn ta ni. ẹ wo èmi ò bá yín lọ́rọ̀ bá bá yín mo bá lẹ́jọ́ lẹ́yìn yìí bá bá yín mo lẹ́yìn. olùwàbí olórí ajá máa lọ fógún ọdún ẹrù ògùn rẹ yóò níbi tó lọ. amẹ́kù méjì olúwéré amẹ́ja méjì abùrùgbẹ̀gbàdà amóògbòrò aṣọ funfun òun la fi kàn yà. ẹ kú tọ̀nà. ẹni mọ̀nà ní tọ́. ẹ kú tọ̀nà. ẹni mọ̀nà ní tọ́. ẹ kú tọ̀nà. ẹni mọ̀nà ní tọ́. ẹ fà kúrò títọ́. ẹ kú tọ̀nà. ẹni mọ̀nà ní tọ́. ẹ kú tọ̀nà. ẹni mọ̀nà. ẹ kú tọ̀nà. ẹni mọ̀nà ní tọ́. ṣé ò sí ta fi rí ewu yín lọ́sàn-án o. ẹ lóòótọ́ ni ẹ rí wa lọ́sàn-án lórí ọ̀rọ̀ ìlú wa torí rẹ̀ láti wá ìlú ìyá rí epo kébi eku mọ́ bẹ́ẹ̀ sì lẹ́yìn kébi ẹyẹ mọ́ ìyá wa bí
wá rí lórí ọ̀rọ̀ lónìí wọ́n ní yeye ọmọ ní gbọmọ ìrùkẹ̀rẹ̀ ní gbọmọ òun nílà nítorí kòkòrò láfijọjọ onígbó alára o ìrìn gbogbo òun láfijọjọ onígbó alájà alẹ ẹ̀yin lẹ mojú alábẹ́kú lọ́wọ́ adébárígbó ẹlẹ́dàá o torí bẹ́ẹ̀ láfitọ̀ yìí wá pé kẹ́ ẹ gbà wá á ti rìn sọ́tún á ti rìn sósì lórí ọ̀rọ̀ lónìí gbogbo tá a gbé àìsàn làwa ní àfikà wa tó ń létí kẹfẹ́. bẹ́ẹ̀ lọ ìyá wa. ìbà o mojúbà lónìí ẹjẹ gbà mí ọṣẹ o mojúbà lónìí ẹjẹ bà mí ọṣẹ ìbà kọdàmbà ṣẹdá ìbà araba awo òde Ọ̀yọ́ tẹdímọlẹ awo làrẹ kíndìnrín awo lẹta mojúbà lónìí o gbogbo ẹ̀yin tọ́láyé ìbà tó ọ̀yẹ̀là mélégédé bá tan náà òye amọ́lẹ̀ gbúrúgbú ọ̀yẹ̀là gbogbo ohun tí ń ṣẹlẹ̀ nínú ìlú wọn kò fẹ́ mú. wọ́n di alálẹ̀ yìí ṣé bọ́ ni wọ́n yé sá ọ̀làdá ni èmi àríwá àjòyè wọ́n wàá sá ọ̀làdá lónìí mo ṣe fẹ́ mọ nǹkan tó fẹ́ ṣe kí mo fẹ́ mọ ìtú tó fẹ́ pa lónìí. ẹ jẹ́ lónìí sálẹ̀ kan sí ẹsẹ̀ mọ nǹkan tó fẹ́ ṣe. ọjà yìí ti lámì aró nàyànnàyàn yìí ti nẹni ọba ìkírímẹ̀yàn yìí ti gúngi aládì òjò ti pa fìtílà yìí iná rẹ̀ ó kú ẹ kí ọmọ mi má kí. ìwíwẹ̀ máa bọ̀ kọ́sọ́sọ́lẹ̀wé iná tó máa wàràwàrà lọ́mọdé tó kú èsì sí bọ̀ òjò lọ́rọ̀ náà mú kí ìwíwẹ̀ máa bọ̀. ó bàbá mi kí ló dé tí wàá fi pè mí ní pé pàjáwìrì báyìí. ọ̀kàrẹ̀ wọ́n wá lọ ìlú kájọlà ọlọ́rin sí án bí ọṣẹ́ ṣe é sojú ọkùnrin alákàlàkà bíi ìdí àdárọ̀. ó dáa mo ti gbọ́. èyí sí odò ọkàn rẹ kò sì tọ́jú ẹ̀ síbi àgọ́ ara èèwọ̀ rẹ rèé wọ́n gbọ́dọ̀ fojú rẹ́yìn òrò má jẹ́ wọ́n fi hàn ọ́ o bọ́ bá ti rí i ó léwu okùn ẹ̀mí rẹ lójú. ẹ̀yin òróró ó dáa mo ti gbọ́. ìwíwá o gbéra. ẹ̀yin awo retí oúnjẹ fẹ́ yẹ àti bí àwọn onílẹ̀ léèrè wọ́n ní ẹbọ lẹ́gbẹ̀ẹ́ ẹbọ kàǹkà tí kagún láyà. ìwúrà ìyá wa kí wàá lóhun ẹbọ kí n rò. ẹ lọ wá ẹyin òrò lọ́pọ̀lọpọ̀ ẹ wàá wá ẹ̀kọ́ méje
oríta mẹ́ta àbìdí yakata tí dààmú onílé tí dààmú àlejò òun lẹ́gbẹ̀ẹ́ lọ oríta tẹ́sẹ̀ ìdámbẹ̀ lọ́sàn-án gan lẹ́sìn gbé sàn gan lẹ́gbẹ̀ẹ́ bọ̀ náà bẹ́ẹ̀ bá ti ṣe léyìí lẹ́bọ̀ yín bá fi lẹ́bọ̀ bá dà. ẹbọ sọgọ àyè ṣíṣe láti. tá a bá ti gbé ẹbọ yìí ìlú ó tùbà ìlú ó tùṣẹ. a sì gbé sí gbangba lójú ọ̀nà tí ìlú ń tọ̀ ẹbọ bá fín. ẹbọ bá dà ẹbọ bá dòde ọ̀run ẹsẹ ìyá wa lójú ṣe fún mi. àṣẹ ìyàmú ìyá wa ẹ wá nípa àwọn bùrùbùrù jójó ẹlẹ́yà láyé yìí ọmọ aráyé ò ní fẹ́ gbà fún mi. tábà wá dé a wà jíṣẹ́ fún kábíyèsí ìwé ọba ìlàbàbọ̀ ìyá wa. ẹsẹ ìyá wa. ó dàjọ lọ. ó dàjọ bọ̀ àwò nílò ilé àwò ìyá wa. ẹsẹ o. ìgúnnugún ẹ̀yà jẹ́ àkàlàmàgbò ẹ̀yà òde ọ̀run ní ìdí ẹ̀yà wọn lóde ìbílẹ̀ tó adíwọ́ fún ìrúnmọlẹ̀ àbùkọ ọ̀tún àbùkù ìrúnmọlẹ̀ àbùkọ òsì o lọ́jọ́ tí wọ́n ti kọ̀lé ọmọ rẹ̀ wálé ayé iṣẹ́ ajé náà ní kò ṣe kẹ́bọ̀ mọ̀mọ́ fí o kẹ́bọ̀ mọ̀mọ́ dá àgbẹ̀dẹ ọ̀run mi gbẹ́bọ̀ rè àgbẹ̀dẹ ògùn bẹ́ẹ̀ gbẹ́bọ̀ fí o ó gbẹ́bọ̀ rè ó gbẹ́bọ̀ rè àgbẹ̀dẹ ọ̀run gbẹ́bọ̀ rè. Olówó. ayé ọmọ jìgìjìgì ló ń gbọ́ lágbàáyé o jìgìjìgì ló ń gbọ́ pèsòdà ààbò bẹ̀rẹ̀ mọ́ rẹ̀ lọ́kọ̀jọ́ lórúkọ tó ń gbọ́ òun ìyá mẹ́lẹ́yẹ kẹ́kọ̀ọ́ mi o kẹ́kọ̀ọ́ gbà kẹ́kọ̀ọ́ dòdò o. kó sẹ́ àṣẹ wa kó sẹ́ àṣẹ wa kó sẹ́ àṣẹ wa. wọ́n ní ẹni lójú tó fẹ́ ìlú yín kékeré ìmọ̀dù jífẹsẹ̀ méjèèjì jánà ògbólógbó ẹyẹ ní papápaná ògbólógbó ìmọ̀dù ajẹ̀ ní mẹ̀kọ́rọ́ mẹ̀kọ́rọ́ àwọn àwòsàsà mẹ́ẹ̀ẹ́dógún tí ń bẹ lótú fẹ̀ adé àfọ̀rún mi là lọ́kítí bàbá ti kọ́ lọ́rùn bòtù wà sílẹ̀ ayé wọ́n ní kó méku méjì olúwéré kó mẹ́ja méjì agbègbè gbàdà kó mọ̀ ògbú wa aṣọ funfun kó ibà wọn àgbà àwa tí wàá gbẹ́bọ̀ wa lónìí o kẹ́bọ̀ wa gbà ó dá lè dé ọ ẹ̀yin awo oya ìdúró gógó làǹbóṣù àwo òun làǹbóṣù. àdúgbò ẹbọ dànà o àjàkóró dùbẹ́dùbẹ́ àdúgbò ẹbọ dànà o àjàkóró dùbẹ́dùbẹ́ kúlọ̀ nílẹ̀ yóò àjàkóró dùbẹ́dùbẹ́ kúlọ̀ nílẹ̀ yóò àjàkóró dùbẹ́dùbẹ́ àdúgbò ẹbọ dànà o.
mo lọ ń lọ. balógun fìjà lọ níwọ náà ọkùnrin mà ní ọgẹ. mo ti rí ọ dáadáa nú àwọn tọ̀dọ̀ tèmi. ẹni mọ̀ mí ò mà kò mí ẹni kò mí ò mọ̀ mí èmi ní igi wọlọ́kọ́ tí ń dáná rú balógun àfìjà lọ. ó sọ fún mi pé wọ́n la àrùwọ̀rọ̀kọ̀ tí ń dọbẹ̀ nù. bẹ́ẹ̀ ni ọkùnrin ló ń ké sí hùn wọ́n wò kéko wọlé lẹ́ni ìlò ráyé mọ́. irọ́ ló pa. ẹ̀yin ò bá jẹ́ kí n wá rí ọwọ́ bí ìran. lẹ́mi gúdúgúdú ní mi abẹnú gánragánra ètò ọ̀gẹ̀dẹ̀ sẹ́nugọ̀sì ọ̀ ọ̀dájà ní mi tí mò ń fẹ́ gi ní gbókàrà wáá ìka kẹsàn-án abẹ kúnnú ń gẹ̀lẹ́yà èmi ojúgbọ́n kó má fọ́ rẹ̀ mọ̀ dìgbòlugi èmi ojúgbọ́n kó má fọ́ rẹ̀ mọ̀ dìgbòlugi dẹ́nu kù fún mi kó jẹ́ bọ́ yá ọ̀rọ̀ rẹ̀ ń jàjà gbé mi jàkánná kó jẹ́ bọ́ bá o èmi. wo bí ọ̀kadì mo rí i pé jagunjagun ni ọ́. bẹ́ẹ̀ni. àmọ́ ọmọ ogun ni ọ́ lẹ́yìn mi. lẹ́mi rẹ̀ àfìjà lọ ẹ̀yin bọ́ bá wá rí bẹ́ẹ̀. gbọ́ bá a bá rán ni wá bá jagun àfìjà lọ. wòmí o kọ́bọ̀ ka àbọ̀ náà ń tẹ̀sí lájùlé ọ̀run. gbogbo àwọn tí ó bá wá fẹ̀yìntì ọ́ pé kó o rèé bá jagun àfìjà lọ. tí wọ́n bá lọ gbẹ̀sí lájùlé ọ̀run ọ̀wọ́ lọ gbé ní ẹ̀mí. kọ́ bẹ́ẹ̀ èmi ajílu kókólókó fẹ́fẹ́ kó kọ́tà gbẹ́kú ọjọ́ mọ́rin má bolókó tábọ̀ kú ní sọ́ọ̀lá yìí èmi má ti gba gbogbo lọ́ọ̀kún mo ti fúlẹ̀ ìpẹ́pẹ́ yẹ ikú ti kọ̀ ikú lóhùn òjẹ́ ní fìyàfìyà kí wàá ní ikú jẹ ikú ti jẹ pálá ẹlẹ́mu lórúkọ tá à ń pè fà wọ ẹlẹ́mu lórúkọ tá à ń pè fà múnimúni là ń pèsè ọ̀dàrà múnimúni là ń pèsè ọ̀dàrà àgbàlagbà amúni ní búrẹ́búrẹ́ ara lórúkọ tá à ń pè ìyá mi òṣòro mọ́nìkà wọn lẹ́yìn tó bá náà yìí iṣẹ́ sí òun lẹ́yìn jíṣẹ́ fún sápá tẹ̀sẹ̀ alábàáhùn ní wọgbá o ó yá orí ẹ̀ látàpá ẹsẹ̀ ọ̀hún ibi àbàbá wó sí ibẹ̀ ní ìjọra sí. èmi àfijá lọ èmi ojú kan rorò ó gbà kẹjẹjà mi rorò ó kọ àgọ ìmẹ́bọra kíkú wọn pa ní àràmàkà tí dúró gbogbo ojú méje yẹn ẹ̀ṣẹ̀ èmi akọ òkò tí ń ṣẹ́ni ìrẹ́ni ìrẹ́ni òkò tẹ́rọ̀ bóyá pẹ́yẹ kò lè pẹ́yẹ àtàsí tẹ́rọ̀ pé rán dìdì kò lè rán dìdì èmi ní ọ̀nìgbẹ́gbàrà kan gbàrà kan ojú ọ̀run kò kì í dín kókó ọ̀nà fún òkò gbogbo lórí bá bùsùn kò máa jà bá bùsùn kò bá gbagilé àti bàbá mo dúpẹ́ bóun àrà bá pa ni àti bàbá mo ṣeun ìwọ sùn kò máa fi ṣẹ́gun bẹ̀rẹ̀ lórí gbà. àrà tó bá kù nù ọ ni. ìwọ ló ta mí pẹpẹ ọta pẹpẹ ni ọ gbìyànjú o. adigbodegbo bọ̀ mi. ó dójú tì ọ́ lónìí náà nù bó o ti fi ń pa kúkúrú tipẹ́ o ti fi ń pa dúkù tipẹ́ o ó dọ́dọ̀ èmi jagun àfìjà lọ ó kọṣẹ́ tó o ṣe èmi rèé o koro bí ọ̀tá èmi bí òkè ta ni ó yí òkè wò. jagun àfìjà lọ jagun àfìjà lọ wọ́n wọ́n kẹ́kọ̀ọ́ wọlé lónìí báyìí ló ráyé mọ́ nítorí pé. mo ń gbọ́. ilẹ̀ ilẹ̀ ẹsẹ̀ méjì ń jádùnà. ilẹ̀ adé ọkùnkùnrin ìjà kúrò. ilẹ̀ ilẹ̀ yòmínú. ẹlẹ́mu ni mo sọ fún ẹ o amúyagbá oníyagbá àfìyẹyẹ pàjẹ́ adé fún ọ̀run mi là èyí tó lóun ó pẹ̀kú wọ́n ní ó má pẹ̀kú nítorí ọ̀hún máa dẹ̀jẹ́ wọ́n bẹ̀ lọ́nà ọmọ èkú ni wọ́n pa kiri amúyagbá oníyagbá àfìyẹyẹ pàjẹ́ adé fún ọ̀run mi là tó lóun ó dẹyẹ wọ́n ní ó má dẹyẹ wọ́n ní ọ̀hún máa dẹ̀jẹ́ wọ́n bẹ̀ lọ́nà ọmọ ẹyẹ ni wọ́n pa kiri amúyagbá oníyagbá àfìyẹyẹ pàjẹ́ adé fún ọ̀run mi là tó lóun ó dẹja wọ́n ní ó má dẹja nítorí ọ̀hún máa dẹ̀kiri wọ́n bẹ̀ lọ́dọ̀ ọmọ ẹja ni wọ́n kó kiri ìwọ ti dọmọ ẹja lónìí ó fi oyè èkì ó yàgbà. ilẹ̀ o gbọ́dọ̀ ká sun ilẹ̀. mo mà ṣe fúnfún lẹ́yìn pẹ́pẹ́yẹ. ẹ̀yìn irọ́ ló pa irọ́ ló pa. ẹ̀yìn dábì òtò. wọ́n ní má bọ̀ pàṣẹlẹ̀ sáwọn onílẹ̀ aláwọ̀ fi sáwọn onílẹ̀ aláwọ̀ ò bá mi rí o. wọ́n ní má bọ̀ pàṣẹlẹ̀ sáwọn onílẹ̀ ajẹ́rò mú fi sáwọn onílẹ̀ ajẹ́rò mú ò bá mi rí. wọ́n ní má fi kó dẹ́ ẹnu di ọmọ ìjẹ́bẹ́ mo ti fi kó dẹ́ ẹnu di ọmọ ìjẹ́bẹ́ wọn ò bá mi rí o. wọ́n náà mú ọmọdé ò ní péjọ kó máa fò dídáná ọmọ àgbà sàǹkàsàǹkà dúró wọn ò ní péjọ kó fẹ́ yẹn di ẹ̀sọ̀ kò sọ́jà ilẹ̀ ní kítíkítí ilẹ̀ taniọ́. èmi àfìjà lọ ní o
olórí ogun ló ti lọ rẹ ṣe lóde ọ̀run yìí o. ọkùnrin bíbí tó dáa balógun àfijá lọ. tó bá délé òkìlẹ tó bá dọ́nà yàgò ọ̀nà wò o máa bá wọn jẹ kò lóko o máa bá wọn jẹ gbogbo àwọn ẹjọ́ bẹ́ẹ̀ láti rí ọ̀run jẹ ni o máa bá wọn jẹ. balógun àfijá lọ. balógun àfijá lọ. o tó o tó. Ajíkọ̀gbà orin ṣọ́ọ̀tì lílẹ̀ wọ́n lẹ̀ kó wẹnu ọkọ́ o. Ìwọ rán yàn pé kó wá bá mi èmi ọkùnrin mẹ́ta tani ọ́ wọ́n lẹ̀ kó má jà wá wò ó yóò dání ẹni tó ránṣẹ́ ni kò ní dá lọ o. kò ní dá lọ. kò ní dá lọ. mo yọ̀ǹda. ọ̀fàyà rẹ̀ èmi kì í gbàyàwó oníyàwó ìyàwó tó elédùà ẹ̀wọ̀n arúmọ̀lẹ́ bá fún mi lèmi ó gbà sọgbọ́n yíyànda aya rẹ̀ fún ọ. má ìdọ̀bálẹ̀ dúró wọ́n sì ní ọ máa lọ. wọ́n kún ọ láyà rẹ̀ wọ́n sì yànda ẹ̀ pátápátá. nítorí èmi kọ́ ọlẹ̀ tí wọ́n fẹ́ máa sá lọ kó rèé yìnbọn tó ń bẹ lábẹ́ aṣọ rẹ̀. ó ti kọ́kọ́. kò sí nǹkan kan adé ìdí fìlà rẹ mú má lọ má lọ. má lọ. ọ̀dà rẹ. èmi tí mo palẹ̀ ẹ̀ka mọ́ bí ẹni ń palẹ̀ mọ́ ìyàwó. èmi ekele gbijó gùn láyà. kò burú o ẹ̀yin méjèèjì àtẹnìkíní àtẹnìkejì bẹ́ẹ̀ bá dọ̀rùn ẹ̀ sọ fún ọ pé mi àfìjà lò ṣe é mú o. èmi ojú kan rorò ó pàkẹ́jẹ́ ìdí àmì rorò ó pàkọ́ èmi akọni ni èmi òkè kiri máa wò ó bẹ́ẹ̀ ni mélòó yìí ẹ sì rí mi wò bí ìran mo ò tí ì dé mò ń bọ̀. ọ̀wọ́n ńlá lẹ sọ yìí ẹ ṣe àgbà onítọ́ lórílẹ̀. bàbá tún ní àwọn ìbéèrè kankan àwọn máa kàn sí yìí ẹ ṣe ń bá wọn. kódà ẹni wù mí ẹ má jà máa ṣàfojúdi lẹ́yìn ohun ìwé ìsìn ní àfojúdi lórí àfojúdi tó máa ń ṣe tẹ́ ẹ bá ń rìn ẹ máa tó lẹ́yìn bẹ́ẹ̀ ni a kì í fi bàbá ìjọba máa ṣe jẹ́jẹ́ ẹ̀gbọ́n gbogbo ohun tẹ́ bá máa ṣe ayé yín ìjọba máa mú ọgbọ́n